Fela called Stalemate. Mo fẹ́ wọn tá ibi lára lè wálé ẹ̀yìn ìgbà náà ni wọ́n tá ti wá sẹ́gi tí wọn ò rí sẹ́sì àbí tí sẹ́tọ̀ọ̀sì ní wálé kọ́ ń bá ní wálé máa fa gbogbo ara kọ́ sẹ́nẹ̀sì gbogbo sẹ́tọ̀ọ̀sì làálẹ̀ ń ló le òun náà irú sẹ́tọ̀ ní wálé máa kọ́ kápẹ́ntà irú mi ní ṣiṣẹ́ kápẹ́ntà ti kan lé lójú wọn náà ọdún ní máa ṣe mẹkáníìkì gbogbo sẹ́tọ̀ làálẹ̀ ń ló le ṣé dandan dan lọ sábẹ́ kí n kọ́ sí. bọ́ọ̀lù àti kọ́ṣẹ́ mi lọ ilé wa. ọ̀dà má bínú mọ́ wulẹ̀ lọ ṣùgbọ́n wọ́n kọ́ṣẹ́ bọ́ bá ní kọ́ṣẹ́ ọmọ sọ oríṣẹ́ tó wà lọ́kàn mi tí mo ṣe bí mo lè kọ́ ní ìsìn gan tí mo mọ̀ pé wọ́n sì lè ṣe dáadáa bọ́ bá fẹ́ kí n kọ́ṣẹ́ ọkùnkùn fi mi sọ́dọ̀ ya kíkẹ́ fi mú akọ́ṣẹ́ ìjùrí lọ́dọ̀ rẹ̀ wọ́n sọ ma pé ọmọ olówó kó ó sì ń di tọ́ lọ́wọ́ náà kí n máa kọ́ṣẹ́ ìjùrí lọ́dọ̀ rẹ̀ mo bá lè ṣe bí oṣù mẹ́ta kan bẹ́ẹ̀ kó tètè mọ ẹyin òun dì kọ́ṣẹ́ ní ìgbà lásìkò. mélòó lórí lọ́jà tó ń dirun. ìyẹn ò ṣe kankan àbọ̀tẹ̀ ẹ̀sìn mi náà lákọ́kọ́ mo bá ti mọ ọdún dédé ìjọba owó dirun mọ́ kí mo máa rí báǹkan mú wá lójúmọ́ lọ. ìṣẹ́jú aláìní kan ṣe nìyẹn ọmọbìnrin lọ gẹ́gẹ́ bá ṣe kọ̀wé rẹ̀. àpàlọ́kọ́ ọlọ́kọ́ sí níbo la máa gbé ọ̀dà ọmọbẹ̀ ọ̀ mọ̀fọ́lọ́m̀bẹ̀ ọ̀dà àgbẹ̀rù mo fi yá mi àti bàbá rẹ̀ bẹ̀ ọ́ sọ́kọ́ mo fi sàlá bẹ̀ ọ́ sọ́kọ́. àní ọkọ ṣe mẹkáníkì olóòkọ àní ọkọ kábíyèsí olóòkọ èwo ló wá fẹ́ ṣe jẹun láyé ẹ. mo ti sọ wípé máa di rí náà ọjọ́ ó lè ṣe wà kọ́ṣẹ́ télọ̀. télọ̀ ń ṣe dà sáwọn tí ń ta àgọ́sẹ̀ níjọ́ ó télọ̀. ti òun tó ránṣọ ni. àwọn oníwọ̀n tí nìyí. bẹ́ẹ̀ni. ìnáwó yìí wọn pọ̀ bọ́ bá ní ìdí kọ́tẹ́lọ̀ ní ìsìn olúwa rẹ̀ ó ṣe bírí dọ́ọ̀mù wọn tún ṣe wọ́ọ̀rà mọ́sínì gbogbo yìí náà ń kọ́. màá ra machine fún ẹ màá ṣe freedom gbogbo sí tó bá lè máa ṣe láyè màá ṣe fún ẹ ni mo bá láì ṣe yẹn ṣé màá ra machine ẹlẹ́sẹ̀ tó bọ́dẹ̀ jẹ́ lọ́wọ́ ló fẹ́. wọ́ọ̀rà mọ́sínì ọlọ́wọ́ lọ́dà nítorí wọn kàn máa wá nǹkan wọn ni gbọ́gẹ́jọ wàhálà o tún kẹ́ wọ́n fọwọ́ bíréèkì rẹ̀ bá abẹ́rẹ́ fún mi títí olúwa rẹ̀ lọ́wọ́ ẹ̀rọ abẹ́rẹ́ máa ń bá mi sáré tí ilé tí ọ̀nà ọ̀tẹ́ lọ́nà. mo ti mọ̀ pé láì ní kan ṣe yẹn ti ń dá parí oṣù èmi lọ lé wa ń tẹ̀lé bàbá mi ti ní kí n máa bọ̀ lé wa kan mo ti ẹ̀ ń lọ. wọ́n ń lọ ní sáà ń bẹ̀ ọ́ ni sọ̀rí ọ̀rọ̀ tó ń gbé wáyọ̀ kà láyà ọba lókè sọ̀rí tó bá lè ní sùúrù fún mi ń wó ronú sẹ́tì mo lè kọ́ bó ṣe lára ìtọ́ làálẹ̀ náà ń wó rò kàn sí àmọ́ fún mi ń sùúrù díẹ̀ bàkúkú rí ọ̀tọ̀. tó tẹ̀ kí n tó bá gbẹ́rù mi sílẹ̀ sí mò ń lọ sọ́jà sí máa gbẹ́rù sílẹ̀ mò ń lọ sọ́jà sí ọpọlọ ẹ̀ tó sùn kó rí abá sọ̀rọ̀ gan-an kí n tó tọ̀jà dé kó ronú iṣẹ́ tó máa ṣe tó bá ronú iṣẹ́ tó máa ṣe tí bá ti dé báyìí mò ń lọ ilé wa ni kò sẹ́ni tó lè bá mi sọ. ọ̀dà kò gbẹ́rù rẹ lẹ wọ́n ronú síṣẹ́ tí wọ́n sì kọ́ tó dé ọ̀sẹ̀ ọmọ ìyọmọ yóò sọ ọgbọ́n ní mo fi pè ní ìyá sàlámà ṣe bẹ́ẹ̀ tẹ́lu wà lóní ìyá o ẹ̀mí ni o wọlé gbẹ̀gà adásà ẹ̀wọ̀n ni ṣe dáadáa ọmọ àtẹjọ́ mẹ́ta ìyá rẹ̀ kékeré ńkọ́ wọ́n bẹ́ẹ̀ ní ìyá ẹlẹ́gùsí náà sùkúù rẹ̀ ńkọ́ ó ń lọ dídí wa bá. mo wọlé ọwọ́ rẹ̀. àǹbátẹ̀ ìdí yìí ti pẹ́ sí àpò bọ́dí house mo ń gbé ní ìsìn. bọ́dà lọ wà ní ìsìn. bọ́dí house mo ń gbé bàbá. èsì lílọ ń sẹ́yìn lọ. rárá ọ̀hún gan mo ń wà. tó ọ̀hún tẹ̀ ń tẹ́lá yìí. ọ̀rọ̀ sáré wá dé mo fẹ́ lọ àwé kan sá mo ní kí n fẹsẹ̀ kan dọ́dọ̀ yín nípa ọ̀rọ̀ tẹ́ bá mi sọ nítorí pé màmá kọ yín ìwé díẹ̀ díẹ̀. àìrí ọládìjọ́ yìí náà bí ìyá jẹ ìyá sàlámù ti fẹ́ kẹ́rù jáde lé lórí pé wọn ò ṣiṣẹ́ wọn ṣàbọ̀ yìí náà bẹ́ẹ̀ àìmọ̀wé náà ní bí ìyá jẹ mí ọ̀rẹ́ mi sòbérò lápapọ̀ yọ nídú ó kúkú wà ní ẹnu bí ìjà àrùn kọ́ ó ní àyè ṣiṣẹ́ sílẹ̀ níbi iṣẹ́ wọn wípé wọ́n ń wá bẹ́síńjà níbi iṣẹ́ gbẹ́tì àwọn tí kò wé bí àǹtí ó ní níbi bí àǹtí ó ní bí mo bá ṣe pé mo gbé èbó díẹ̀ àwọn ò gbé èbó ọ̀dẹ́ rí yọjú. ìwé tí mo wá ní yìí ṣe ìwé òyìnbó tí wá ní yìí àádọ́ ẹ̀pọ̀ jù fún yín. ìwé olówó ìwé ẹgbẹ́ òyìnbó àwọn kan ẹ o èyí tó lè yẹ ká máa fi kọ́ yín lè ṣe abd yìí ẹ fi bí. àmọ́ ọgọ́ èmi irú mi náà wà sẹ́ mọ́ kábídì ẹ̀ gbogbo ẹ̀ lọ́jọ́ orí mi ọlọ́mọdé kábídì. èyí ti pọ̀ jù fún yín o. ilé ìbò ni mò ń fẹ́ ìbò gan náà mo fẹ́ kọ́. tó bá jẹ́ ìrìn ẹ̀yẹ òde ẹ máa wí tẹ̀lé mi ṣá. this is a monkey ọ̀bọ. aláwòrán tẹ ẹni ajá kí wọ́n yá. ọ̀bọ ni. ọ̀bọ nu. this is a monkey. this is a monkey. ọ̀bọ. ọ̀bọ. this is a motor car. this is a fancy money. wọ́n kàn yàwòrán ẹ̀ ní ìgbà mọ́ni òun náà ní àwòrán náà yà bẹ́ẹ̀ tẹ́ bá pẹ́ ẹ́ àwòrán ìwájú ẹ̀. this is a motor car. this is a motor car. this is a father. èdè ọ̀sán lọ́dún sọ mi.
òyìnbó ni kẹ. ní fada ìjà làwọn asáǹpẹ fada rèébèrè. ọ̀rọ̀ wọn ló bára mu ṣùgbọ́n tàbí lè fada ni ẹ̀rí bàbá arúgbó tán yà síbẹ̀. ọ̀dà gbàlódé. òyìn náà pè fada bàbá fada. My father has a motor car. My father is a motor car. My father has a motor car. Mo ní bàbá mi ní mọ́tò ayọ́kẹ́lẹ́ kan. Bàbá rẹ̀ sì kú. Ó ní mọ́tò ayọ́kẹ́lẹ́ kan. Bàbá rẹ̀ ra mọ́tò. Nbọ bàbá rẹ̀ ra mọ́tò ọ̀sìn. Ọ̀rọ̀ ra máa kúrọ̀ ìwọ. Nǹkan tó kọ sínú ìwé ni. Èyí tẹ̀lé bàbá rẹ̀ lájọ́ ń fẹsẹ̀ rìn lọ́nà òkòwòdé. Tí bàbá rẹ̀ kú bóyá lọ́ra kẹ̀kẹ́. Ọwọ́ á ní èdè mọ́tò ká. Nǹkan tó kọ sínú ìwé tó bá yẹ pé iná lẹ kà. Ìgbọ́n tèmi ká fún iná lẹ máa kà jáde. Ta lọ wá ń kúrọ́ náà èmi ìwé ní kúrọ́ ni àbí ìwọ fúnra rẹ̀. Kò sẹ́ni tó ń purọ́. Kò sẹ́ni tó ń purọ́ kò tó wà lẹ́yìn ń kúrọ́. Bọ́ọ̀ bá ń parú irú àwọn oníṣùkú yìí ọ̀ wà máa pààyàn níbi tí wọ́n ti já ọ. Èmi ò jẹ́ purọ́ fún bàbá. Pé bàbá rẹ̀ ra pílẹ̀ sọ. Oya, this is a monkey. Oya, this is a monkey. This is a monkey ọ̀bọ. Ní fọ̀bọ̀ oṣù mọ́, this is a monkey ní kọ́lẹ́ máa pè. This is a monkey. This is a motor car. This is a motor car. This is a father. This is a father. My father has a motor car. My father has a motor car. Ó dára oya again this is a monkey. Dúró sọ́ọ́rí tó ní monkey yìí kò dájú pé yóò lè tètè mówó wá. Sọ́ọ́rí èyí tí wọ́n fẹ́ kọ́ ọkọ mi gan. Bóyá wọ́n lè mọ́tì ìgbàyàn síbi iṣẹ́ tí mo wí kọ́ ṣèrànlọ́wọ́ fún mi. Kọ̀ọ̀kan lé èkó díẹ̀ tí mo lè rèé sọ níbẹ̀. Tó ṣe pé tí mo bá lọ sí tí mo bá débi iṣẹ́ tí wọ́n wí irú èkó tí mo lè sọ pé dákun mọ̀ ń wá sẹ́wọ̀n wọ́n gbọ́ pé ẹ fẹ́ gbà yan bóyá wọn ò lè gbà mí. Ìyẹn ò lè bá jẹ́ bẹ́ẹ̀. Ọ̀kọ̀ọ̀kọ̀ kọ́ mi níyàn náà. Ṣẹ́gbẹ́ bá ti dé bẹ̀. Tàbí dé ọ́fíìsì yẹn báyìí. Ẹni good morning sir. I wish to apply as a messenger in your office sir. Ó tán. Léètọ́ ti dàpọ̀ èyí mélòó mo wá tí ìmọ̀ ń bẹ̀ ní. Ẹ̀yà ẹ̀fẹ́ kan balẹ̀ kẹ́ máa ọ̀fẹ́ ọ̀yàn nìkan ta gbogbo rẹ̀ rú bá. Ẹ̀yà ẹ̀fẹ́ kan balẹ̀ kẹ́ máa rí tẹ̀lé mi. Good morning sir. Good morning sir. I wish. Dúró náà ó kọ ìbọ̀wọ̀ ìbá jẹ́ mọ́rin nǹkan. Morning báwo ni? Nígbà ní mọ́rin ọmọ pé ó kò bìnrin jẹ́ mọ́rin ọmọ pé ẹgbẹ́ ìyá rẹ̀ sàmọ́ jẹ́ mọ́rin aláṣọ. Lọ́wọ́ jẹ́ mọ́rin láńkọ́. Tẹ́lẹ̀ good morning ẹ káàárọ̀ ni wọ́n jẹ́ pé nínú ọmọ akéwì máa ní good morning sir. Káàárọ̀ ní lédè èbó. Káàárọ̀ morning ní lédè èbó. Èbó pàápàá ń fọ èbó ó ń fọ Yorùbá náà. Èbó ò jẹ́ fọ Yorùbá láéláé yóò ṣeé ṣe. Ẹ máa rí tẹ̀lé good morning sir. Good morning sir. I wish I wish to apply as a messenger in your office sir. Good morning sir. I wish to apply as a messenger in your office sir. Good morning sir. Wo ti tó o ti mọ̀ gbólóhùn mẹ́fà náà ní. Inú mi dùn àwọn bá ti mọ̀ ọ́ mo ti mọ̀ owó àwọn ẹ̀sọ́ ọmọ eke. Tẹ̀bá tẹ̀lé tó bá gbà inú wa dùn gan. Wọ́n ti sọ ṣé mo bá ti sọ bẹ́ẹ̀ o ti mọ̀ pé mo fẹ́ gba sẹ́nu. Ó máa jẹ́ ìdí sátidé tó ń bọ̀ sá. Ṣé sátidé lẹ̀ máa jáde? Sátidé náà láyé jáde. Wọ́n bá ti tó wọ́n sì wá ní nǹkan kan lè yá. Ẹ má jẹ pé ẹ má ṣèyọnu bá dé sátidé màbá. Òbúrú máa wọlé máa rárá ọ̀túnbọ̀ fojú sí ìwé rẹ̀ ọ̀sẹ̀ wo. Tẹ́kùn náà tètè wá múra bóyá mo lè pàṣẹ náà wọ́n tó sí wọ́n bí sẹ́wọ̀n ìmúra alákọ̀wé ló sì yẹ kí n mú o kí ó yẹ bẹ́ẹ̀ ọlọ́sẹ̀ mo kú ní kóòtù wọ́n wá gbé táì mi lé wọ́n bá mú aṣọ mi wọ́n bá kíkẹ́ mi wọ́n kí dá sí kí ìbọn náà kẹ́ bẹ́ẹ̀ good morning sir apply yes good morning sir apply ọmọ ìgbéga o ọmọ ìwọ́n ti lọ wọ́n á kú ilé ìbóyè má ti sábà lórí morning ọ̀rọ̀ mẹ́fà náà sì ni good morning sir apply I wish for office for messenger ó ti pé ó ti dá wá lọ. Mr. Man, ìwọ ni mo bá dé arákùnrin tó yọ. Where is your tax receipt? Ilé ń pè bẹ́ẹ̀. Àní ìwé orí ẹ̀dá. Ìwé orí. Ẹ jẹ́ ń wá fún mi bóyá mú mi lọ́wọ́. Bó bá mi lọ́wọ́ oṣù ọgbà nìyẹn. Ó ní sà. Kí lorúkọ ẹ? Rọ́bà Jáyẹ̀lá. Ọ̀rọ̀ àtúnyá gbà máa lọ. Good morning sir. Apply. Mr. Man. Officer. Baba. Good morning sir. Baba. Apply.
Bàbá, tí mi. that's your tax receipt. Wípé ọ̀fẹ́ wọ tansi. Ẹ̀ẹ́dùn bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ máa rí kọjá lọ náà àwọn tansi ọ̀hún. Mo ní ìwé ilé ẹ̀dá bàbá. Ìwé ilé? Èmi èé san owó ilé. N ò ní ìwé ilé. Àníwèé orí tẹ máa ń gbà lọ́dọ̀ ìjọba lọ́dọọdún. Ìwé orí náà béèrè. Àwọn ọmọ pélé yẹn ni. Wọ́n gbà yín bẹ́ẹ̀ lé. Bẹ́ẹ̀ lọ́wọ́ ìyá Ṣàlá. Alright, màá dìde ẹ̀ síbi ìgbà tọ́lọ́pàá bá mú ẹ̀wà mọ̀ láti máa mú lọ́wọ́. Ọ̀ lé mi lọ́wọ́. Màá dá ẹ dúró síbi ìtìtì ọlọ́pàá tí màá mú ẹ. Bóòlù tiẹ̀ ti jẹ́ náà. Ọlọ́pàá yan ni àbí sọ́jà àbí bóòlù tiẹ̀ ti jẹ́. Akọ̀wé oníwèé ilé ni mí bàbá. Akọ̀wé oníwèé ilé ní ìwọ́tọ̀ wọ Bùbáì. Akọ̀wé àbọ̀ wá fẹ́ kọ́ máa ṣe pé ọ̀fẹ́ máa ṣe rọ́bà ni o. Ọmọ sì kọ́ fẹ́ máa dáná mi tọ́ wáyé o. Ó dáa náà ìgbà tọ́lọ́pàá bá mú ẹ. Ọ̀sìn wọ kákí. Torí irú yín náà ni òjá wọ kákí. Irú wa wò ó irú yín bá ti rí wa ní kákí bá ẹ̀ fẹsẹ̀ fẹ́ ni. Wọ́n ò lè sáré ẹ̀kọ́ gbà sẹ́kì sí pé wọ́n gbà. Wọ́n gbà ọkàn jẹ́ pẹ́ran lọ́jẹ́ ni. Wà á dúró síbi ìgbà tó bá dé àgọ́ ọlọ́pàá wà lọ ṣàlàyé. Rárá mo lọ bisẹ́ ni wọ́n fẹ́ gbà mí bisẹ́ kan. Ó kì í gbọ́ ní bàbá. Àbúrá mi ń lásọlẹ̀. Bàbá ò kì í gbọ́ ní. Wọ́n fà lásọyà. Wọ́n fà lásọyà. Ọlọ́run tagbági. Are you there? Oh yes. How are you? I'm alright. I see you again. It's okay. Èèyàn nílò ní ìsinyìí ṣé nítorí púpọ̀ fún èkó sí ọ ṣé nítorí púpọ̀ fún èkó sí ọ lọ sí wọn. Ó mọ̀ pé òṣìṣẹ́ ìjọba ni ṣá. Ó sì èmi kọ́ ṣe ibi iṣẹ́ kan lèmi náà lẹ̀ tí wọ́n bá bá mi ní ìsinyìí èmi náà tó ṣiṣẹ́ ìjọba nù. Ó ti mílẹ̀ mọ́ sọ fún ọ. Mi ò fẹ́ mọ́ ṣe nítorí pé ṣe ìbò ranù kan ìbò mẹ́ta tó sọ òun kọ́ sáà nìkan èmi náà lè sọ jù bẹ́ẹ̀ èyí tó sọ òun. Ó mọ̀ pé òṣìṣẹ́ ìjọba ni bàbá. Olóṣù náà máa ń yọ owó ẹ̀ bí iṣẹ́. Ṣé torí kó fẹ́ èbó òṣìṣẹ́ ìjọba lèmi náà èbó tó sì sọ mo sì lè sọ ó ní oh yes ìsókè ìwọ lọ́sọ̀ sẹkẹtari náà létí wọn létí ìtọ́sọ̀ sẹkẹtari. O tí mọ ọ̀gá tó ṣẹjọ́ ní ìṣẹ́jọ́. Dúró jẹ sọ ní ìṣẹ́jọ́. Mo ti rántí I'm alright oh yes I'm alright. Ní ìṣẹ́jọ́ bàbá. Wọ́n fà ń léwu jà. Ní ìṣẹ́jọ́. Mo nílẹ̀ wọ́n yẹ́sà ọmọ mi ni ìwọ wọ́n kí ìwọ wọ́n kí. Bàbá Let it roll. Please continue with the round of applause. Camera, are we ready? Election, what's your full name? Wàhálà lọ́wọ́ yín báyìí o. Ìwọ àti Yẹmí kí ni mo rà lọ́wọ́ yín láti kó síbo? Ìfúnni èmi lọ sẹ̀sẹ̀ ń béèrè mi rẹ̀ ti máa tọ́kùn ọdún kí ni amúnipòkúdì rẹ̀ ló kú díẹ̀ ní ọmọ ọkọ mi. Ṣáà òun pọ̀ kú nìyẹn lórúkọ ẹ̀ ni. Adéoyè Adéwálé Ẹlẹ́ṣọ̀ ló kọ́ mi. Ada fún ẹ. Káì láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò. In any case, ẹni ọ̀pá láti ẹni ọba yọ ẹni ọ̀pá tá a bá yọ máa fi final. But what I'm trying to say is that Baba Salai tó dolóògbé Adéjùmọ̀ Moses Ọláìyá. Kí ni wọ́n mọ̀ nípa ẹ̀ kí ló rí fẹ́ sọ fún wa mo fún ẹ ní bíi 5 hours kó fi sọ̀rọ̀. Rẹ́lẹ́ṣọ̀ ni ẹ. Mi ò mọ Yorùbá tó sọ fún mi. Wọ́n yìí sọ fágbàlagbà pé kí ló máa ń pa ẹ̀ kí ló mọ̀ nípa wọn ni Yorùbá gidi ní ìmọ̀lú rẹ̀ o. Kí ló mọ̀. Má bínú kí ló mọ̀ nípa wọn. Ẹ bá lọ yunifásitì àwa jókòó bí yìí náà o láti máa tún èdè yín ṣe o. Etí mo mọ̀ nípa bàbá wa kí Ọlọ́run tí wọ́n sí afẹ́fẹ́ rere alàgbà Mósè Ọláìyá Adéjùmọ̀ with due respect àná mi ni wọ́n àdúgbò bá àyà ìyàwó mi náà àyà ìyàwó mi tẹ̀ gbé àwọn mi ti di dókítà báyìí èrò bí wẹ́dí eléyìí ṣe lè ṣe ètè mọ́ àwọn ẹ̀ṣẹ́ lọ́dọ̀ mi ní àtàgbé gbàdúgbò yìí aláwọ̀ sí ní gbàdú. ọ̀rẹ́ serious note èèyàn dáadáa bàbá wa wà láì èèyàn gidi. Àṣẹ oníbi kọ́ńkálukú tí máa jogún gbogbo nǹkan
tí ẹ bá rí ẹlòmíì tí máa ń ṣépè káàkiri ayé bóyá ẹni tó kọ́ tẹ́tẹ̀lé ayé rẹ̀ ilé pè ní. bí ẹ bá rí ẹlòmíì tó wà wayward níbẹ̀rẹ̀ ayé ẹ̀ bóyá ẹni tó kọ́ sẹ́lá àárọ̀ ìjọ yẹn òun náà gangan mi làǹfààní ní ilé ìjà Haúsá àwọn èèyàn kẹ́nẹ̀kẹ́nẹ́ tí wọ́n bùdó lóru láti sẹ́ńdàlì láàárọ̀ ọjọ́ mi ì sọ nípa dáàbò àwọn mi ì sọ nípa mọ́ àwọn nítorí pé mi ò mọ̀ wá. àmọ́ ọ̀dọ̀ bàbá ni wọ́n ti kọ́kọ́ mọ mi mọ̀ tẹ bá rí KSA náà ẹ wọ́n máa ń lò fún gbogbo èèyàn àtẹni tí wọ́n jù lọ àwọn ọmọ abẹ́nì kankan ni ó kéré sáwọn. mo wá rí pé ìran kankan yìí máa bí katíkatí ìran akédèdèrè máa bí ọmọ tí ò gbà ẹ̀dá pọ̀ ẹ̀ kàtà bàbá wa lọ́rùn. iwájú tí wọ́n kọjú sí ọlọ́run yẹ kó dáa èyí tí wọ́n fi sílẹ̀ fún ọba yẹn wọ́n ní ẹ̀kú lára pé ẹ bá bá bàbá ṣe kankan àbọ̀ ṣé ṣe ń ṣe àdé mi àbọ̀ àjọ ilé eléso kò ní sà àbọ̀ wẹ̀lẹ́ ìtẹ̀lẹ́ sàkáyì mi pẹ̀lú sàyẹ̀ mi bọ̀ wọ́ lọ́wọ́ sí ẹ̀yìn ìwọ́n tó dé ìlú ọkọ̀ ìlú tírẹ́tì lẹ́lọ́ọ̀kà náà gómìnà wọ́n pe wẹ̀lẹ́mọ́ ló. bàbá ní kí wọ́n o mo ní ta ni ó ní bàbá àṣàrà kí ni ẹni kí wọ́n ṣe ó ní bàbá lọ́dọ̀ wọn. bó mo ṣe ń dá mi lọ́wọ́ kankan kan báyìí kí ni mo ṣe bí ọbẹ̀ lókè ọ̀gẹ̀ ẹlẹ́dẹ̀ ni ẹ wá àyà yóò máa já yọba lókè ìdání wá lójijì àyà ni ó já yọba ní báyìí ni wá lójijì àyà ni ó já torí pé àti ń tàwọn ẹ̀wù ẹ̀dọ́ lòdì ẹ̀múkẹ́tì lánàá lọ́wọ́ ọ̀sán ìṣẹ́ ẹ̀ẹ́dọ́ ló ní ẹ̀mú kẹtì lánàá ó ṣe ní wọ́n ní kí wọ́n bá lóbi sùn wọn ẹ̀ǹjẹ̀ lọ wọ́n ní ẹ̀ǹjẹ̀ lọ àbọ̀jẹ̀ àmúdárásà gẹ́gẹ́ bí ọgbọ́n àmúdárásà wà jẹ́ lọ́yìn ibi ẹ̀rú wọn ti bà mí mo sún fún lóòtẹ́ẹ̀lì wọ́n ní ẹlẹ́ṣọ̀ọ́ mo ní sáà wọ́n ní ìwọ ni mo fẹ́ kó o bá mi direct dialogue iṣẹ́ yìí bó o ṣe máa sọ̀rọ̀ nǹkan mo á ní ọ̀rọ̀ wo lè ní sọ ọ̀rọ̀ wo ni mo sọ rí táwọn pé ń sọ̀rọ̀ lápòlí ìwà gan-an ìwà pé mò ń sọ̀rọ̀ bóòlù wọn ti wá wò mí tí wọ́n fi rò pé mò ń sọ̀rọ̀ kan tó ṣe. wọ́n ní ètò mo fẹ́ sọ náà nù ọlọ́run fọ àṣẹ olówó ilé ẹ̀ pọ̀ èló ló fẹ́ gbà. òtútù mú mi ìgalà àìyéré bẹ ọ̀kẹ́rẹ́ níṣẹ́ mọyé irú ẹran ọ̀kẹ́rẹ́ tó ní oní ara ẹni mo bá wọn nínú iṣẹ́ bàbá wa ni wọ́n jẹ́ wọ́n ti ń sọ dúdùn tí wọ́n sì sọ kíkan rí ní agbára ọlọ́ ìwájú tí wọ́n kọjú sí ọlọ́run yóò dáa èyí tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́ iṣẹ́ tí wọ́n wá gbélé ọmọ àtọmọ ọmọ wọn gbèrú lágbára ọlọ́run tó fi máa yòókù wọn mo wá ní owó sà àmọ́ sọ́sà ẹni sọ́ọ̀mù ní àmọ́ sọ́sà máa dé hòtẹ́ẹ̀lì lọ́dọ̀ wẹ̀ ní mọ́ bá ṣàlàyé ó ní tí wọ́n sọ fóònù náà nìyẹn pé kí wọ́n á direct dialogue bá bẹ́ òbọ́ sókòtò mo bọ́ pátá ní olóòtẹ́ẹ̀lì mo bá ń yíra mi mọ́lẹ̀ pé ṣé mo ti bẹ̀rẹ̀ débi eléyìí kí irú bàbá ṣàlàó pé kí wọ́n á ṣe nǹkan báyìí kí ni mo máa ń sọ at the end of the day ká mọ́ fọ̀pá pọ̀lọpọ̀lọ àdúgbò ló ṣe sọ lẹ́ẹ̀bẹ̀ torí bí a bá rí kùmọ̀ pọ̀lọpọ̀lọ gan ilé ìpéjù mo bá dúpẹ́ lọ́wọ́ mọ̀ ní pété bá dẹ̀ tẹ̀lé ti sẹ́ ẹrú àwọn bàbá àwọn ọ̀gá kan bẹ tí wọ́n ti gbàgbọ́ báwọn làwọn máa gbogbo nǹkan ṣe àwọn ọ̀gá kan bẹ tẹ́yìn ẹ̀sísà níta kọ sínú script ní báyìí ní kẹ́sì kọ́ running no what do you mean àmọ́ tí ṣiṣẹ́ for long na you don't need to correct me I know what I can do this job is fine we have been in this business for long tó o kí o gbọ́ dé script ní kí àṣàrí àtagídí àtòògùn àtagbára àti jàgùdà báyìí ẹ̀dá tí ó bá sajá rẹ̀ láwọ́lọ́wọ́ kìí ṣe kẹ́lẹ́ ní ọmọ ẹgbẹ́ abúlé kẹ́lẹ́. I don't understand what you're saying. You cannot. It's even beyond your brain. Atagidi go and pick a pen and a sheet of paper. Atagidi, are you listening? I'm talking Atagidi. Election. I don't know what you're talking about. Atagidi, say it with me. Atagidi. Atagede. At what? Atagede. Atogede. Atagede. Ogede. Ogede. Oh my God. Oshanta. Oda. So, àṣà ọlọ́fà lórí iṣẹ́ náà. Ìgbà tí wọ́n wá parí, mi ò lè lọ bí wọ́n léèrè owó. Ó kọ̀ láta máa parí aṣeré pé ilé bàbá justice ẹ̀ṣọ́ ṣé ẹ̀ṣọ́ kìíní kan bàbá ilé ṣàìwọ́n àrìta ẹ̀ṣọ́ nìbàdàn
máa parí arab èyí lọ bí wọ́n léèrè mo ti dírò mi lè bí ẹ léèrè owó ọwọ́ sọ mi ọwọ́ ní ẹlẹ́sọ̀ ìwé ìtì ìlọ ni mo ní ìtì ìlọ mo ní tọ́lẹ̀ mo lọ́rọ̀ ìrìnkà níbọ̀ láti lọ rí mo lóde ọ̀kọ́wó ọ̀kọ́wó ó ní ọ̀kọ́wó ló lóde ọ̀rẹ́ rẹ̀ mo ní mo láti lọ ọ̀kọ́wó ló lóde bẹ́ẹ̀ni ọ̀bá ní ní ọ̀bá ní ṣiṣẹ́ àlùbáríkà ní òpin kájọ ṣe wàhálà kó má gbowó dúró èmi gẹ́gẹ́ torí rẹ̀ wá ní wàhálà ìgbà tó fún mi lówó mo dọ̀bálẹ̀ tẹ́ ẹ̀ mẹ́rin lọ́nà bàbá ọlọ́run ṣàforí ti fún wa. ẹ bá mi fún ẹ lẹ́ṣọ̀ ní àtẹ wà á dà fún ẹ adẹ̀pẹ́ ó jẹ́ ṣe rí. á dà fún yín ni wọ́n máa ń lò máa bínú lò á dà fún yín. ẹ bọ ìwé èèyàn kan ló wà bí èwo ni yín ẹ má tọ́ ayọ̀ ìwọ nìkan mọ rí mi. ok tí o bá dọ̀la lọ wájú kábíyèsí. ok á dà fún yín á dà fún yín kó má dà rí ọ̀dìyàn á dà fún yín ẹ̀dìdẹ́ ní ìfẹ́ máa lọ. ọ̀gá wa. That's the end of the program. Let me say hello to my people. Okay. We are all sitting here and I must to respect them. Okay. So, Ada fún yín. Ọ̀gá ẹ̀fọ́sà ọ̀gá mi o. Àwọn ọmọ sílẹ̀ ló yẹ kéré ẹ̀mí sísọ. Ọ̀gá mi bá mi gbà wọ́n sí ọ̀gá rẹ̀ sí ọ̀gá mi ní rẹ̀sẹ̀tà. Ẹ̀sẹ̀ ìyá wa adá mi. Ọlọ́run iṣẹ́ àbáyọ̀ kí ẹ wí. Màálù mélòó la fẹ́ gbé wá? Ìṣèlè rí. Màálù yes mélòó. Mélòó ló bọ̀ lẹ́sà? Màálù mélòó ló bọ̀ lẹ́sà? Ẹgbẹ́ tó kọ inú lè wá sí ìwọ́n. Ẹ bá mi ta àdáwọ́ fún ẹlẹ́yọ̀ ẹni tó ń já wáyà. Thank you so much. We have one more 2 or 3 tributes. Let us recognize the Abadere Wadagawa. We have one of the famous actresses in the program, Village Headmaster. Tẹ́lá mọ Sisi Doyin ní Village Headmaster. Wọ́n wà bí àwọn ní àǹtí wa Lara Irene Akinshola. Please stand up for recognition. Àwọn tí Village Headmaster ni ẹ̀ o. Ok, bàbá mi, ẹ̀yin ló kàn kẹ́ wá ṣe tributes. Yes, no, tí ẹ bá àwọn èèyàn kò ní dàgbà láwọn bá mi pàtó fún àwọn máa ṣe tributes. Lẹ́yìn ẹ̀kí Rẹ́mi Ṣíta. Wọ́n jẹ́ ẹni tí Ọlọ́run nìkan ní ọ̀la fi wé o ṣùgbọ́n àkàndá Elédùmarè gbáà ni bàbá yìí ní ọjọ́ ayé ẹ̀. Mo fẹ́ jẹ́wọ́ kan ní àárín gbogbo wa níbí báyìí kó jẹ́ ohun tí gbogbo àwa eléré máa lọ gbìyànjú ká bẹ Ọlọ́run ká lè máa ṣe bẹ́ẹ̀. Nínú gbogbo ọ̀gá eléré kò sí tó ṣe tí bàbá Sàlá ṣe yìí o. Láyé ìgbà tí tẹlifíṣàn ṣe ń fún wa ní 60 naira fún owó ẹ́písòdù kan bàbá Sàlá gba 60 naira yìí á dẹ̀ pín gbogbo owó yẹn fún gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ pátápátá yóò tún wá gbà ní owó ọwọ́ àwọn ìyàwó rẹ̀ ni wọ́n fi jẹun. Bàbá Sàlá lẹni tó kọ́kọ́ ra ọkọ̀ fún àwọn òṣìṣẹ́ rẹ̀ ó fún wọn ní car loan kò sí ṣèrè kankan tó ṣerú ẹ̀ rí. Àtẹ̀wọ́yìn dà. Thank you. Ṣé rí àkàndá ẹ̀dá ní bàbá Sàlá ẹ kíyèsí àwàdà rẹ̀ kò sírú rẹ̀ o kò láfiwé o ẹ bá mi bẹ Ọlọ́run àfi tọ́lọ́run bá máa bá wa wá bá a ṣe máa dí àyè yẹn bá a ṣe wá irú àwàdà yẹn kàn. When Baba Sàlá displayed his stupidity like this àtúndúró tí a dẹ̀ convince èèyàn ẹ wo iná rọra fi hàn wá ń bẹ̀ yẹn your father is a motor car ọ̀yẹ́ ní ìwé ló wí bẹ́ẹ̀ kì í ṣe mi onítẹ̀ náà bá kà bẹ́ẹ̀ ní ìsìn bẹ́ẹ̀ ni ó wí bẹ́ẹ̀ náà ó ní èmi tí mo mọ bàbá mi ìwé ọ̀wà kúrọ́ mọ́ mi pé bàbá mi ra mọ́tò ká Baba Sàlá tó bá sọ̀rọ̀ kì í ṣe àwọn àwàdà irú ìta rí lóde ní ìsìn ntí ẹ̀yin olóyìnbó ń pè ní original mo fẹ́ fi àsìkò yìí pé àwa tí a bá ń ṣe nǹkan yìí try to be original nínú tá a fẹ́ ṣe ṣẹ́rí iṣẹ́ tí Baba Sàlá ṣe sílẹ̀ mo fẹ́ bẹ gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n wa bí a ṣe máa rí kinní yìí tí ò ní parẹ́ àwọn irinṣẹ́ tá a máa fi play wọn tí wọ́n sì máa wà tá a sì máa gbọ́ wọn bí wọn ẹ̀yin ọmọ bàbá wa
iṣẹ́ tí bàbá wa ṣe sílẹ̀ mo bẹ̀bẹ̀ ọlọ́run olódùmarè á ràn yín lọ́wọ́ ẹ má jẹ́ kí iṣẹ́ bàbá yìí ó parun a fẹ́ máa rí i kò sírú bàbá sàlámọ́ o kò sírú rẹ̀ mọ́ àyè yẹn ṣòfò ọlọ́run ó wà pẹ̀lú wa ẹ̀yìn wọn á dáa o iwájú tó ń kọjú sí kò ní bàjẹ́ o ẹ̀yìn wọn ò ní bàjẹ́ o ọlọ́run á bá yín gbé ẹrù náà o. ẹ ṣé bàbá ẹ pẹ́ fún wa àwọn ọmọ yín wọ́n á tọ́jú yín. we just have the next person on live representative closure we have Ajere baba Ajere ẹ̀dá ṣe ní kọ́mọ́nkébé nǹkan tí ẹ fẹ́ sọ pa bàbá ní ìwọ̀nba ìṣẹ́jú méjì. wòye o kí ni fún mi ẹ sọ fún àwọn wọ́n wòye ẹ bá bàbá Ajere tẹ́lọ̀ sọ fún mi. gbogbo olóríire tó bá wà níbi tọkùnrin tóbìnrin tọmọdé tàgbà kọ́kọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ́wọ́ pé wàá dàgbà. wàá dàgbà. gbọ́dọ̀ ó ṣe ohun tí gbogbo ayé ń ṣe. ó ṣe ohun tí gbogbo ayé ń ṣe. kí n tó kò láyé. bẹ́ẹ̀ni kí n tó kò láyé. wọ́n ní báyé èèyàn bá ń da àdúrà tó bá sì kù díẹ̀ káàtó àdúrà ayé bàbá Àsàlá ti dá àwa tó fi sílẹ̀ náà ibi tó bá ṣẹ́júlé ọlọ́run jẹ́ ká lè bá a lá. bẹ́ẹ̀ni. mélòó la fẹ́ sọ ẹni tí wọ́n bá ti bí nílé ire wọ́n ní bíbí ire kò ṣeé fowó rà. bàbá Àsàlá bá mi títí dé Ìgbòbẹ́ àjọdé Kétu àjọdé Àjàṣẹ́ ní nǹkan kan ìdẹ́ bí bàbá Àsàlá nú ó ti di wòlíì ti bẹ́ẹ̀ ilẹ̀ fúra. àdúrà tí bàbá Àsàlá bá gbà fún yàn báyìí bẹ́ẹ̀ bá délé yóò máa ṣe bí idán ni. mo rántí ìjọba gbére lọ Àjàṣẹ́ àwádà bàbá Àsàlá fẹ́ fún mi lówó ní pápá ó ní mò ń ṣe rí o fún lówó ó ní tó ọba dẹ́kọ̀ wá ti máa rówó títí oṣù kan délẹ̀ mo ń pawó ni. láàpá. nígbà tó sì wá kún bíi oṣù mẹ́fà sọ́dún kan tí ó kù yìí ibi tí mo ti ń rí mo ń rí nínú ilé ògo mo máa ń sọ fọwọn èèyàn pé ó yẹ kí n lọ ọ̀dọ̀ bàbá Àsàlá kó lè gbàdúrà fún yàn. tó nígbà tó ti kú àbí ìgbà tí kó tó kọ́ tó kú. mo rí kó tó kú. èmi tẹ́ ń rò pé àtọ́ kú lẹ́fẹ̀ẹ́ lọ. mo lè rí i pé ó ti wà níbi ìyè. ilé tí ń wọ̀ ọ̀dọ̀ ọmọ eke ni ọ́. ẹ má bínú. ibi tí ń bí ọlọ́run ó ti jìnnà. ok ẹ jẹ́ àmọ́ o lè ní astra. let's go there then. ó ti wà níbi ìyè bí mo ṣe dìde mo ní àpótí ẹ̀rẹ́ ẹni tí ń fi wọnú ilé ẹni tí bọ̀ lọ́ọ̀kan yìí mọ̀ mí ọjọ́ bàbá Àsàlá bí mo ṣe fẹ́ gbọ́ngàn náà bàbá Àsàlá ṣe báyìí ló fi wọlé òun lọ mọ́ àwọn òkú. ṣé ìṣe pé bàbá yìí lọ bí àgbà ń rè ó yẹ kí n lọ gbàdúrà lẹ́nu ẹ̀ àmọ́ mẹ̀kúnnù tó bá ro nǹkan báyìí kò lè tètè ṣe é mẹ̀kúnnù lè foṣù mẹ́fà lọ Ìbàdàn jẹ́ ń lọ Ìbàdàn kí n lọ wọ́ ọmọ mi títí oṣù mẹ́fà yìí tó. bàbá Àsàlá jẹ́ ẹni rere kò lè sínú fíìmù rẹ̀ tèmi yìí sí ọjọ́ ìkan nú àwọn ẹni tó jẹ́ kí eré tíátà kó wú ọ̀pọ̀lọpọ̀ ṣe inú àwọn ẹni tó jẹ́ kéréwé mi ṣe inú ẹ̀ ní ẹ̀dálérè pàìmọ́ wà. lúùdúró mo fẹ́ tọ̀ àwa sì wà lọ́dọ̀ Ajímájàsí àwọn tó jìyà eré nìyí ó tún tọrọ rẹ̀ jù bẹ́ẹ̀ lọ ìṣọmọ olókùn bẹ́ẹ̀ ni wọn ò ní sí papọ̀ mọ́ ìyá rẹ̀. báàdì mú káyìlù ìdààmú báàdì ọkùnrin tó ń gbọ́dọ̀ àṣẹ bí ẹni tí ò burú ẹkùn ní èrè ẹkùn ní èrè yọ̀dà fún yín. torí bá yéèyàn bá ń da àdúrà tó bá ti kù díẹ̀ káàtó ẹ̀dá ẹ̀mí òògùn sọ pé ẹ̀mí ìtòjì òògùn. ẹ̀mí ìtòjì òògùn. ẹ̀dá òní ń gbàgbọ́ oníkúkú. Bàbá Àsàlá kírísítẹ́nì ni ó ti wà níbi ìyè ọlọ́run ti pẹ̀ nìkan lẹ́kún bó ṣe fún mùsùlùmí ní rábàrẹ́
ló fún kírísítẹ́nì ní sáàmù ọwọ́ fáwọn Yorùbá ní sáàmù tiwa náà sáàmù tiwa sáàmù 23 Yorùbá òun ni màá fi wúre fún gbogbo èyí tí ẹ wá nítorí bàbá Sàlá lónìí àti báàdì àti ẹ̀dá lérè bàyìmọ́ báàdì Mùkáílù ẹlẹ́ṣọ̀ọ́ àtìyàwó bàbá Sàlá tó kù àwọn ọmọ yóò yanjú gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá tì mí rántí dárúkọ wọn àdúrà ó máa bá yín torí Psalm 23 Yorùbá ni mo fẹ́ kà ẹni tó bá gbọ́ Yorùbá kó máa bá mi ká lọ. olùdó ni mo rú ọba ní mo rú ẹyẹ ẹni ọba bàdérébà àwọn ìlú jù ní gbẹdùkúlẹ̀ fún ọkọ kankan ìyá ẹni ní sùwájú ẹni bàbá ẹni ní sẹ́yìn ẹni Ọ̀rúnmìlà ló so láàtúntà ó so látòjá òkùnkùn oníkùn kí bàbá ọmọ mọ wọn ọmọ ebi ọlọ́yin kì í bá wọn bàrìsádà èyí tó láyé ẹ má gbóhùn mi dà. torí lérè bàyìmọ́ àti báàdì Mùkáílù kẹ́mi wọn gùn kẹ́mi gbogbo wọn gùn ẹ̀ní gbàgbó oníkúkú ẹ̀ní sòfò ọmọ lòmí jẹ àbádì níṣáájú onífọ̀nà ikú yóò ní yá kánkán wọn ní mò fún mò fún rárá orímọ̀ ní mọ̀ ọ̀dàwé bèbè ọ̀nà ni wọ́n bí ìyá àṣẹ sí ẹ̀ka ló gbé apá Ìjẹ̀bú ló gbé tán wọ́jọ́wọ́jọ́ rẹ̀ táàbù má tẹ̀ gègé ọ̀rọ̀ àgbà ò dáyé ìgbà tó máa wù ó wù láròkò ọmọdé Ilé Ifẹ̀ wọn gbọ́dọ̀ tú àgbà Ilé Ifẹ̀ wọn gbọ́dọ̀ tú gbogbo wa la dàgbà bí bàbá Sàlá ti dàgbà gbogbo.
Hello.
years we have spent, opportunity I've had with you to interact with you, and the blessing God has made for you, because it's not only the fact that you are alive, but Eshiri, Eshimu. I know what to do. Well, the issue with Yemi is the issue of a short person. You have to do extraordinary things. Let us put that aside. I congratulate members of family of Osisola and Abasala. In particular, the person I almost regard as the firstborn, Chief Somiadi. I don't think I really want to say that we have been so blessed. There's no doubt about it. Panel of discussers and the moderator. But of course, when I got here, I didn't see that and I told the prof, oh, I know, this is what he lives on. From lecture to symposium and most of all. So I said, prof, what's happening? He said, well, the moment you see the letter, you knew that what was used was obviously going to be lectures and all that. So we're going to lecture. I didn't prepare anything. But for me, I felt that this symposium has to do with this. I probably didn't see what prepare. I just felt that by the time we sit down, there will be things to talk about. And of course, the first speaker seemed to have even did everything. Prof said, what are we going to be talking about? Manners, almost mentioned this and that. But however, for me, I felt that I always like to use theater and stage and all that. Because theater is all encompassing. All of us doing film, television and all that is part of theater. Theater is the father. So I always love to talk about theater. And for this, I want to look at relevance of theater to a society in which democracy is part of society activities. We look at the history of theater. For us to know that theater has been part of life, theater has been obeying lives as it grows. What we are taught in school is that the history of theater starts from the Greek, has to do with Greek play. Oftentimes I disagree with this because the position we have taken is that most of these Greek plays emerged from the worship of gods and all of that in place that those are not to blame Euripides and the rest of them. But again, I know as a habit, there's nothing different from our own theater of the Egungun worship and all of that. It's very difficult to know which is which country is the older, either the Greek or we Yorubas or all other tribes in Africa. As far as it's difficult, and we did not see the Greek what we were doing before we were doing our own. So for me, it is all part of it. So from Greek, as the world was moving, we know from Greek civilization it moves on to Rome, where we begin to have the theatre of the gladiators, where prisoners were gathered to fight bull, and where people are separated who are there soldiers to watch them, prisoners fighting bull. So if he kills the bull, he will be set free. If he's killed by the bull, that was set for him. And of course, we know that from Rome, the Western world emerged, particularly Britain, where we begin to have the Elizabethan theatre of Shakespeare period and all of that. And we know what those plays are reflecting. I said the Greek was spreading worship, practice of gods and all of that. Then of course Rome, it was about gladiator. And we know what Rome represents. It was about war, conqueror and all of that. So that theatre reflects it, the theatre of gladiator. It moves to Rome and then we begin to find Elizabethan theatre. And majorly what we find there is about king, queen, of course also going to some politics. I mean, we look at place of Julius Caesar and all of that. And then later we begin to have theatre of realism, place of Ibsen and the rest of them. When now we begin to have form, life fully, home, houses, individual that can be represented. So the place of Ibsen, some of this American play show and the rest of them that show real life as we have the theatre today. I mean realism. We know father, mother, people fighting and all of that. And at a point, there was, at the period in Europe, when there was challenge to the system of ground, the protest period, we begin to have theatre, the protest theatre of Bertolt Brecht, if I'm right, Prof? Bertolt Brecht, with his plays, which is a protest about the order of the society, how things should going to be. The avant-garde theatre is called, and all of that. And the point, it got to a point, like we have today, they move on to theatre of the absurd when everything is down. I think that one should be having in Nigeria today, or everywhere in the world. The whole thing is down, there's killing everywhere,
people are killing one another in the name of religion, and there are still people who are also practicing their own religion. So the whole thing is also, we have the theatre of absurd as it reflects the world. Now, having said this, what I've just elaborated is the fact that at all given time, the theatre reflects the society as it is. You can look at the theatre of a period and probably be able to know what is happening there, how people live, the kind of dress they wear, and all of that is very, very possible for you. That's to explain the importance of theatre as it is today. I have the reason some of us, if you look at the majority of us practicing it, when last time we were somewhere, they were talking about ages of this Baba here, they were saying some 85, 90, and they're still there. And for them, that's what they've been doing, perhaps for fact, the past 60 years. It's always difficult for us to to stay with that business. I always take pleasure in making certain correction whenever I get regarding. There's that impression that I'm a lawyer that moved into the theatre, and I always say no. I'd rather a theatre person that moved into law. I had the special opportunity to be part of a set of people that will have our professional practice in this national theatre. The first set of people that made use of the main board in 1976. The theatre, the first time was 77 or 76. We have been gathered there group, and I had a colleague who was part of the Ondulate. We were together when Uncle Larry Williams came back from Europe, and they gathered some of us, to train us. So for me, over the years, I've gone to study law. By this December, next week, I'll be 26 years at the bar. That was after theatre. I've worked in the bank as a manager, but every year of my life, I've been in theatre practice. It's very, very difficult for me to give. What is the pleasure, what is the grace? So, having said that, just like this, now, the role of stage play, or let me put it, the role of theatre in democracy, it is all about the role of theatre generally. Because it is, as a matter of fact, it is theatre everywhere. If you look at the National Assembly, what happens there is theatre practice. So, and again, when we're looking at how effective, what role can theatre play in our the representative of the commissioner, you made a statement that Lagos State government is ready to allow us to use our place to do things. If this happens, I think will be well. And we know in the past, if we begin to look at particularly East Africa, I can't remember their names now, those of Uhuru. Well, I just want to talk about the guerrilla theatre that been used in the past to actually engineer people, to move people, to do things. As it is today, social media has been the platform where we all discuss, although our discussion starts there and ends there. But I think today theatre can be used, because the television and film has taken over everything from us. So that's what we're all doing. But I think very seriously, the theatre can still make it possible. More importantly, that we rely on electricity to watch it, but we don't have electricity now. But if plays, if the drama group, Tampa, ANT, all of them, we could get into play, taking up a particular play. At least Baba Salah, that we are referring to the Ogunde and the rest of them, they started from school to school, from community to community, and they pass message across. So it's still very possible for us to make use of theatre by whatever events going on in society. And even I expect government these days to use theatre to pass their message. Well, we have Jingo and all of that, but you can take theatre across marketplaces, villages and all of that. Make a display, have a discussion about what's going on. The issue of collecting your voters card to go and vote. Theatre can be used. Play presentation can be used to get all of this. And of course, songs can be created when you have total theatre of music, song and dance, and then you can take them out to say, we know in our culture, those days in communities, songs were used to tackle maybe a terror leader, to tackle a bad wife and all of that. Again, maybe civilization has taken up this thing from us, but again, theatre will remain theatre. So for me, it will make a lot of sense when we begin to think about what we can, if we cannot, it's not possible for us to have halls or have money to spend on, we can prepare our place and say, okay,
We go out there and meet with sponsors to say, we're going to present social things at social market, and we're going to have your banners and all of that. They have to have this presentation. So basically, theatre has a role to play in democracy if it's utilized for presentation across to reflect what message you want to pass either by election or by even governance itself. And established characters who represent whatever in our society as it is today. We know what our National Assembly represents. We know what our executive represents, and we can use this to achieve so much. That's the little I can say. So you just have to take this from me. Thank you. ẹni bá ní ẹ má lọ gbàlẹ́ bí wọ́n pèrè kìíní sunlẹ̀ tó fún ní ọ̀pọ̀ ọ̀dọ̀ ní oṣù gbẹ̀rẹ̀ bí ọ̀pọ̀ tètè pa alápàdà ní ẹ̀sìn sọ̀rọ̀ jẹ́ àwọn ẹ̀mọ́ pé ìkà pé ẹ̀dá fún ẹ̀sìn kẹ́mi. ìjẹ́ tí mi ẹ̀ máa máa bí. àwọn ẹ̀mọ́ pé ìkà pé ẹ̀dá fún ẹ̀sìn kẹ́mi. Because of that, we run come off our land. We dey hustle, we dey struggle, we dey squabble from undersea to oversea. They call us third world countries. That means to say we be third class human beings. I say they call us developing nation. That means to say our people still dey develop from Homo erectus to Homo sapiens. Now our monkey dey walk, now them baboon dey chop. Because waiting there for all, that song dey take her. I say Bessie want peace. Police are Bessie for peace. But Bessie must peace. I know they do peace. This now waiting fella they call. Now the people where they go pay for them. When two elephants fight, now the grass go fill the place. When powerful forces disagree, that means to say when they agree to disagree for the masses that suffer. Government saying like this, labor saying like that. For the masses, now hunger. I say when government saying like this, and ASU saying like that. For the students, now long thing. I say Bessie want peace. Police got Bessie for peace. But Bessie must peace. I know there's two peace. This now waiting fella call.
pikin don dey thief for computer as in the case of yahoo yahoo where people dey thief for internet. Dog no go chop dog but man go chop man like cannibal. So tey back then fear dey catch person to answer unknown call because if you answer unknown call na blood you go vomit. Everybody dey find utopia but dem forget Ethiopia. I say everybody dey find solution. So na wetin dey do? Dey come from United Nations. United Nations come get belle, dey come born plenty pikin like Israel and Palestine, America and Iraq, India and Pakistan. All of them come dey face each other and the result na dissolution or disintegration. I say person want peace. Police catch person for peace. No person must peace. I no place to peace. This na wetin fella call. International Museum. What do we get for here? Na common photocopy. We dey shout reparation. We dey get repatriation. Oh, na oppression. Anyway, solve this equation. Talk today plus forget tomorrow is equal to economic meltdown. I say think and take from nature without giving back to nature is equal to global warming. I say person want peace. Police catch person for peace. But person must peace. And no place to peace. This na wetin fella dey call. There's something that we are going to show you now. It's a documentary. It's a kind of tribute that people have given in terms of their own experiences, understanding of Baba's style of comedy, his lifestyle. So in the next 10 minutes, we'll be watching a documentary about Baba, relayed by some distinguished artists, after which we will now take tributes. Thank you. So, if we're ready, now ignore this screen. So that one is still booting. Whatever I put, so ignore it. So let's concentrate on this one. So if we're ready, let's have the tributes. Thank you. mi ní lè sọ. tó máa wọrí mo fẹ́ jáde náà jáde tó ń dáàbì mọ́tò dáàbì ni mo ń gbọ́ yìí. ẹ̀wọ́n ni o gbé ìbò ló tún wò báwo ni mo ti máa ṣe. ẹ̀wọ́n wọ́n káwọ̀ ni wọ́n lọ́dọ̀ làkọ́. ẹ káàbọ̀ ẹ kú lè ní ìkẹ́lẹ́ mi náà ọ̀tẹ̀ rí mi ọ̀tẹ̀ mọ̀ pé mo wọlé sìn. ó jẹ́ rí mi. èmi lè ń pè é ìkànnà ha lórí kápẹ́ẹ̀tì. èmi lè ń wò lórí kápẹ́ẹ̀tì wo lè ń pè ìkànnà jáàmù ní kápẹ́ẹ̀tì mi. mo ń kọ́ ní mathematics. ọkọ ọmọ mi májíìkì ọkọ ọmọ
magic mo ní mathematics. àwọn senior boy school wa ni. senior boy school wa ni. ní ọjọ́ bíi sísà. àwọn nǹkan tí ò jẹ́ yé mi ní school náà wọ́n fi ń yé mi lé. Ntí wọ́n fi yí ọ̀rọ̀ àmẹ́. mo ń fọ́ àwọn ìkọ́sílẹ̀ ọdẹ gíráfù mo ṣe ọ̀rá ń. Àwọn gíráfù rẹ̀ senior sùkúù yín kí ló kọ́ sùkúù yín. ògbòmù dúdú gẹ́gà ìdùn. Ògbòmù dúdú. gẹ́gà. Gas high school. Gas high school ọmọ ni wọ́n fi bọ́ọ̀sì high school sí mbẹ́. ṣé ibi òkè school wa yẹn ibẹ̀ ní tàwọn ọkùnrin wà tó àkọsí ẹjọ́ máa ṣèdánwò náà ọdún ìgan náà papọ̀. Ní sùkúù gas high school kí àbí kí ló sùkúù tí mo fi ọtí. ibẹ̀ náà ní ibẹ̀ làwọn ọkùnrin náà wà ó wà lápá òkè tí wọ́n wà lápá ọ̀sàlẹ̀. kọ́kọ́ àti ìwọ náà ló wà. ó ní problem ní mathematics ẹni mo ní pé máa tí a tán láti máa take ẹ̀. Ṣé ọmọ sùkúù tí ó ti hu gbogbo irun máa yé tán? àfihàn ọba school wa ni. gbogbo nǹkan tí mi mọ̀ láti ẹ̀bí ilé ìmọ̀kàn tẹ̀ sí mọ́ gan. Ọlá ní gbọ́ràn mọ́tí bàbá ní gbọ́ràn ìyàkuyà lọ fẹ́ yà yóò sì tójú èmi rẹ̀. Ṣé ìwọ ni bọ́ọ̀sì ìdíkù wọn? Àánú rẹ̀ ṣe mí. Ojú mi dáadáa. Ọ̀sán gbọ́kàtà ẹ lè gbé wá eré onígi àtẹkù ọmọ ẹdún ni. Sọ́gbọ́n nígbà tí wọ́n fọwọ́ halẹ̀ lórí rọ́ọ̀bì nísìn gbogbo ń tẹ́ fèé kánná ha ó yá máa fi hàn mí nísìn. ó ti yé mo ṣe ọ̀rá sí ẹ̀rìn ó ti yé. Ọwọ́ akọ níwèé wọ́jọ́ bíi tíṣà. ní ìgbẹ́ ní problem ní mathematics mo ní máa take. Ọ̀dà mo fè yí ìwọ ọmọ rẹ. Láti lọ tí mo bá tún rí ẹsẹ̀ rẹ nínú ilé mi. Ilẹ̀ ó ga jù ọ lọ èmi mọ sọ bẹ́ẹ̀. Sọ̀kọ̀ ojú mi dáadáa. Irú ẹ̀yin ọmọ kọ́mọ tí máa ń dara ọmọ lẹ́wọ̀n lórí irú tẹ̀ ẹ̀ jẹ́ kọ́mọ ọkà lójú àmì ni. Wọ́n máa wẹ̀ nǹkan pépépépé bí àwọn bá ṣe é dé. Mo lọ bà wọlé. ìjọba ọ̀rẹ́ náà. Lọ́bọ̀. ìjọba ọ̀rẹ́ náà. Ìgbà náà sọ̀rọ̀ bá wọ́n lọ sá. Wọ́n náà lọ́rọ̀. Bàbá Sẹ̀lá ó sì bẹ̀rẹ̀ ikú mú lọ. Èrè yóò kó mama jẹ́ àgbádùn òbí tó bó. Ikú ọ̀mọ̀mọ́ jẹ́ àgbádùn ọ̀gá wa. Ikú ọmọ jẹ́ àgbádùn ọ̀gá wa. Òdìgbèrè ó dárí náà kó. Bàbá Sẹ̀lá sì bẹ̀rẹ̀ ikú mú lọ. My name is Alhaji Karim Adepoju, aka Baba Wale. Baba Olaya is our father, is our master. I know him to be a comedian, not only comedian, born comedian. Anytime you see Baba Sala, you continue laughing. You laugh. If he says something, you laugh. If he's walking, you laugh. So, Baba Sala is a born comedian. When we talk of a comedian, this is a comedian, that is a comedian, but Baba Sala's own is unique. He's one out of 1 million comedian. So, it's a comedy that will continue forever. Ó dùn wá pé ọ̀kan nínú àwọn alàgbà ọ̀gá wa ó lọ. Ó dùn wá torí pé ó lérè kò pọ̀ sí. Bó ṣe wá dùn wá tó yẹn síbẹ̀síbẹ̀ náà a tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí wípé bàbá náà ó wáyé orí ayé ṣe. Wọ́n mọ̀ lọ́nà tó burú ọ̀nà tí wọ́n bá dákọ̀ Baba Sala tí àwọn èèyàn mọ̀ ọdún bàbá aláwàdà nù
pé kò tiẹ̀ yẹ kó tó dùn àdù torí pé ọlọ́run kan sọ wípé kúlù mọ́lẹ́ àdé àǹfààní kúlù mọ́lẹ́ àdé àǹfààní wáyà bùkà wájú rọ̀bìkà sóníjà láàrin wáyé kìláàmì pé gbogbo nǹkan yóò tán pátá ọlọ́run nìkan ni ó kù nígbà tá a fún wa pé ọlọ́run yóò wà kù kí lẹ́yìn kan wà lọ tàbí ọ̀jẹ̀ pé ìtọ́kàn bọ̀ àkàwà náà. orúkọ mi ni Múyìwá Adégòkè tí ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń pè ní Lọ́ndọ́nà orúkọ tó pọ̀ Lọ́ndọ́nà yẹn dàgbé yẹn fún ẹja tí wọn ẹ̀bà ẹja sí wọn ẹsẹ̀ tí àwa fẹsẹ̀ nínú iṣẹ́ orí ìtàgé ẹnu àwọn ìrùn àwàdà tí wọ́n ti lè làwa ti ń ṣàjọ táwọn náà ti ń tò tiwa náà jọ àmọ́ ẹ̀ tí bàbá ṣe iṣẹ́ kàrí méjì rè wọ́n yìí sáré àná gómìnà ní mo ṣọ̀rẹ́ wọn bẹ̀ ẹni mo ṣe ọ̀rẹ́ la méjì Ọbásanjọ́ ń bẹ̀ bàbá jẹ́ àgbà òṣèré pé wọ́n máa tún àfiṣẹ́tì ọmọ tó ń bọ̀ lẹ́yìn bàbá gidi ni wọ́n bàbá dáadáa àbí kí n sọ pé bàbá dáadáa plus. orúkọ mi ni Alhaji Abdulateef Babatunde Bangode wọ́n pè mí ní Bọ́kòkò àwọn mi àmọ́ tó bá gbà tí ó tó lé àdúgbò lọ́dọọdún wà bẹ̀rẹ̀ pẹ̀lú dáadáa ọlọ́run ti jẹ́ ká parí ẹ̀sìn tó dáa bàbá jẹ́ èèyàn pàtàkì láàrin ẹgbẹ́ òṣèré wọ́n dẹ̀ jẹ́ tó ní ìwà ẹlẹ́gbẹ́ púpọ̀ wọ́n fẹ́ràn ọmọdé wọ́n dẹ̀ fẹ́ràn àgbàlagbà wọ́n kó ọ̀dọ́ mọ́ra pọ̀ wọn kì í jẹ́ tètè fáwọn jẹ́ kankan bàbá jẹ́ ẹni tó yẹ kéèyàn wo ìwà àti ṣe wọn kọ́ ìwà kéèyàn fi kọ́ àwòkọ́ bàbá oní àwòkọ́ṣe ni wọ́n téèyàn bá wo ìwà wọn téèyàn fi ń hùwà àti ṣe wọn tó ń wò ní sínà wípé bàbá jóná rẹ̀ púpọ̀ wọ́n lè kó yẹn mọ́ra so ewu la fẹ́ sọ nípa wọn tá a lè sọ tá a ti kéré sí wọn tó náà ni wọ́n máa lo ayé ọlọ́ bàbá ẹ máa lo ẹ̀fọ́ àmọ́ ẹ bá gbọ́n wí ní ìsìn ẹ kọ̀rẹ́tì wọn ní ìsìn ìjọba tó bá ń sọ̀rọ̀ náà wọ́n máa lò so bàbá jẹ́ nìkan tí wọ́n ní ẹ̀mí rẹ̀ dẹ̀ púpọ̀ wọ́n dẹ̀ fẹ́ràn ọmọdé wọ́n fẹ́ràn ọmọdé gan-an tó àbá ríyàn tó bá dáhùn wí àbọ̀kòkò ń bolo ti lọ láti jọ ẹni ó ti rí wọn ti pẹ́ àwọn aláàmà abẹ́ wọn pé wọn ó jọ pé ntẹ́bílẹ̀ wa lọ́nà ni ọ̀jẹ̀ ká gbélé tó bàbá jẹ́ èèyàn dáadáa. orúkọ mi ni ìyáàfin ní Sítura Sùnmọ́ táwọn èèyàn ń pè ní ìyá tó di àbí ìkàlọ́ ní ìdò Mrs. Adéjúmọ̀ Ọláìyá bàbá Sàlá bàbá wa dáadáa ni wọ́n bàbá Sàlá dáa gan torí pé nínú iṣẹ́ onídọ́sírì wa yìí nígbà táwa ṣẹ̀ṣẹ̀ tá a bẹ̀rẹ̀ tíátà àwa náà ti wà pẹ̀lú bàbá rí dáadáa àti ọ̀gá dìlọ̀ àwa pẹ̀lú wọn bàbá gẹ́ ẹnìkan tínú wọn dáa bàbá kóyàn mọ́ra sẹ́mọ̀ pé nínú ẹni tó kọ́kọ́ ṣe nǹkan ribiribi fún àwọn ọmọọṣẹ́ bàbá Sàlámì ó fáwọn ọmọọṣẹ́ ní mọ́tò òun ló jẹ́ ká mọ̀ wípé kò sí ọmọọṣẹ́ ìṣẹ́rú bàbá dáadáa ni bàbá wa bàbá Sàlá o bàbá nice everybody àfiwọ́n tó bá dọ́dọ̀ wọn torí báyẹn sẹ́ màá wá gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ tàbá kọjá tàbá ti kí wọn ẹrẹsà ọgá kọmpútà ìkárọsà ẹgẹrẹ kan bó ní olórí olórí ni wọn mẹbi sí ń gbà yẹ olórí dúró láti pọ wọn á sọwọ́ kúndùrú wọn fún mi ní nǹkan kan èmi gá máa fẹ́ kí alẹ́ ẹ̀mẹ́wà tí n bá ti rí àkọlé ọ̀gá tó bá ti dá àtàwọn ọmọ ṣẹ́ a máa fẹ́ kí a bá máa fẹ́ pọ́n wọn lé bàbá ti dá àfẹ́jọ́ bá súnmọ́ wọn ní òbírí bàbá yẹn bàbá dáadáa ni bàbá Sàlá wọn dàbí ọ̀gá mi dúró láti pọ̀ ni kọ́lọ́wọ́ fọ̀rọ̀ kẹ́ wọn dáa gan ọ̀rọ̀ gà mí náà ọ̀gá dáadáa ni. orúkọ mi ni olóyè mẹ́rẹ̀ẹ́fà inú mfr Moses Ọláìyá Adéjúmọ̀ ìlú wọn tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀ ó jẹ́ ènìyàn kan tá a ti mọ lọ́jọ́ pípẹ́ sẹ́yìn mi ò ní sọ bóyá ogún ọdún lé ọmọ ọdún èèyàn tí wọ́n mọ̀ sí ni pé kì í bínú kì í níyàn lára kì í báyàn jà gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń ṣe àtòkọ oúnjẹ aláwàdà gbogbo ọ̀rọ̀ rẹ̀ àwàdàwàdà náà ni bẹ́ẹ̀ bá mi rán lọ́bẹ̀rẹ̀ ẹ̀yìn lẹ́yìn àpò bí mo ṣe mọ̀ sí nìyí ó sì jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ ènìyàn ó sì gbọ́dọ̀ gbogbo gbà gbogbo kẹ̀kẹ́ náà. orúkọ ọ̀gbẹ́ni olóyè Ṣẹ̀ríkí olórin Ọ̀tún Jagunmólú Àdínì
Olúwatóyè Alímì Àdìsá ọmọ Ajagunjẹun. Mo mọ bàbá Sàlá nìkan bíi 50 ọdún sẹ́yìn nígbà tí a jọ wà ní Mùṣín. Bàbá Sàlá jẹ́ èèyàn kan tó jẹ́ oṣù tá lè lè wọ́n náà ju aláwàdà torí òun ní jókòó tí bàbá Sàlá kẹrin máa pa ẹ́. Bóyá ẹ̀kan ni bàbá yẹn kan wò títí tí tó fi lóhùn olùmọ̀ pé àwàdà ló ń tẹ̀lé máa ṣe. Ọ̀dọ̀ bàbá Sàlá ni mo ti ṣalábàápàdé Sọ̀ní Adé torí òun náà wà lára àwọn bọ́ìsì bàbá Sàlá nígbà yẹn. Òun lo ìlú kan báyìí káwọn pè ní kòńdé. Èmi dẹ̀ ń lu gbóngà ní Libango Bina. So ní area Màṣẹ̀wélé Alámìtú area ní area Alákìjà bàbá olóòṣà. So ibi tí a ti mọ́ra ni. Títí tí bàbá Sàlá kan tó fi wá sí Ìbàdàn. Tó di pé mi náà tó wá sí Ìbàdàn. Bàbá Sàlá mọ̀ mí dáadáa tí mi náà mọ̀ mí dáadáa kò sí ìrìn dáadáa. Tó láwọn Ondo, àwọn Àdìsá, àwọn Afọláyan, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn gbogbo wọn dájọ́ súnmọ́ra wa pẹ̀lú àwọn Babalẹ́gbàá, Ṣáṣolúmọ̀ Àgbákò. So gbogbo wọn bẹ́ẹ̀ dájọ́ mọ́ra wa dáadáa. Àdúrà mi pé kọ́lọ́n kò foríjì bàbá Sàlá. Ọlátọ́yọ̀sí Arígbábí olórúkọ tẹ̀lé Moses Ọláìyá Adéjùmọ̀ wọ́n jẹ́ àgbàlagbà tó kó tọmọdé tàgbà mọ́ra wọn kì í fẹ́ kí inú ẹnikẹ́ni bàjẹ́ ní ojú ayé ẹ̀ ní ipò rẹ̀ ní inú ilé ẹnìkọ̀ọ̀kan ká tó wá ṣẹ̀ṣẹ̀ sọ ibi wọn ti wà ní eré dánilárayá wọ́n jẹ́ àgbàlagbà tó máa ń káràmásìkì ọmọdé lọ́pọ̀lọpọ̀ àti gbogbo ẹni yòówù tó bá súnmọ́ wọn téèyàn bá súnmọ́ bàbá Sàlá kò ní mọ irú èèyàn tí wọ́n jẹ́ bí wọ́n ṣe jẹ́ òṣèré bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ ẹni tó jẹ́ olùfọkànsìn Ọlọ́run púpọ̀ torí pé wọn kò fi ọ̀rọ̀ Ọlọ́run ṣeré Ọlọ́run sì fi àwọn náà sílẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan títí kan gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ẹ̀ṣọ́ ara wọn tí wọ́n bá wọn ṣeré àwọn bíi Àdìsá bẹ́ńjà Òkòlù gbogbo wọn pátá lájọ máa ń kóra wá jọ pọ̀tá abájọ pàdé níbi ìkan tó jẹ́ pé bí ìgbà tó jẹ́ pé ọmọ àyà kan ṣoṣo náà ní gbogbo wa pàápàá tá a bá wà ní location wà yìí o tẹ́ ẹ bá rí bàbá Sàlá òṣìṣẹ́ Ọláìyá Adéjùmọ̀ ẹ rò wípé ọmọdé kékeré ni láàrin àwa mọ̀jẹ̀sẹ̀ tí wọ́n sì máa ń fi ọ̀rọ̀ dáni lárayá tí wọ́n máa ń dáni lẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà wípé kò sí nǹkan kan tá a mú wá sílé ayé ànímú nǹkan kan lọ sóde ọ̀run púpọ̀ ikú wọn ó dùn wá ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé wọn ò kú séwe wọ́n kú sí ipò àgbàlagbà kí Ọlọ́run jẹ́ kí ibi tí wọ́n kọjú sí ó dára kí ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́ kí iṣẹ́ wọn gbogbo kó má bàjẹ́ gbàgbé ńgbà kọ̀ọ̀kan bàbá Sàlá òṣìṣẹ́ Ọláìyá Adéjùmọ̀ wọ́n ti wáyé wọ́n ti lọ ó di gbóré ó di gbóṣe ó dá ìrìnàkò kò sí àrìnàkò mọ́ ojú àlá ló tún kù ojú ká máa ríra wa We had a very good relationship together in the industry, and I see him as one of my mentors. He's my baba in the industry. We have very close relationship somehow, in the sense that when we have to follow the history of comedy, he is the first comedian in Yoruba theater, not even in Yoruba theater, in the industry, right? And I remember Baba Meru and Baba Sala were in line together at that time. But despite the fact that we were in the same line, Baba put his rivalry aside and close with my late
Oga Ojoladipo. That made me move closer to him. In those days at NCA Ibadan, we used to be together, and during their recording, we were always present there. During our recording too, we were always present there. He is very, very humble. He was a humble person. Very, very humble. Very, very generous. And take things light during his lifetime. I remember when I was about to be the national president of our association, they said, the next person should be Baba Salah. He refused, that he doesn't want to be the president. And we all went to him then. And when we get to him, he said, Mutimonte Bawa, and then he was the president. And he took on me say, Fale Ulogabilu to Dukui. And they could jail my beer. And then we feel it back. That's how I became the president of the association then. At that particular time, he gave me his full support, advice. And whenever we are going for any coffee visits, I always make sure they come along with us. During the time we visited Olusegun Obasanjo in Aso Rock, we were together. During the time we visited the then Governor Lawal in Kwara State, we were together as well. Baba is a very good father. Many people have passed through him, out of which King Sunny Ade is. One way or the other, I can say we too, we passed through him. Because we emulate some of his style in terms of comedy. And so he was a nice man. I wish the family get hard to hold the shock. May his soul rest in perfect peace. Thank you very much. It is a privilege to be praised by a worthy achiever. Baba Salah was called by his friends and lovers. You see, it took me a while to put this together because I wasn't expecting him to leave us at this time. I cried my eyes out when I heard about his demise, not because of the death, but because I didn't have the opportunity to tell him that I'm taking on the mantle that he has just made. A nobleman who began his career as a sanitation officer to a comedian, musician, writer, producer, actor, and a director. He was a man of integrity, devoted his life to his family and God. Not a boss, but a great leader. You see, sometimes we don't understand why we go through so much, but sometimes we don't have to trust that everything will be alright, so that one day we will have a story to tell. That you gave me everything you never had, and even while I was going through so much, you stood by me and even stood by the rest of the children. I have never had another father, but I can change my friends. He triumphed over his fears. And we can give back the good years that he has lost, but we can build on the solid foundation that he has made. Love, hope, peace, joy, happiness, just a few things to learn from this humble man. My father, my hero, my idol, the one who for so many years, he puts joy, happiness, and laughter to millions of homes. I send prayers to the rest of the family, not just the blood ones, but the ANCP, the Taban, and even to the rest of the world. Because from him, we can take inspiration. My father, I
I will always love you. And I promise to continue the legacy that you have just left behind. Rest in peace.